السلام عليكم ورحمة الله وبركاته موكي بوبو يعني إلي أتي لوكو أتي بوبو بدي باتين بومي كاكيري أبالاي أوركو ميني أدي بولا إبراهيم إميني إلبان عبد العزيز أدي بولا تي بوبو يعني ماسي دانيولوف mo ní kí n fún wa ní update nípa ọ̀rọ̀ ta ni ọlọ́run ìyẹn àbúrò mi fún lọ lọ́wọ́ because gbogbo àwọn èèyàn àbí ká ní ọ̀pọ̀ náà àwọn èèyàn ló sọ pé kò tiẹ̀ ní family mi ààrẹ ní ẹ̀ka ní family rẹ̀ ààrẹ kí ní ẹ̀ka fún òtẹ̀ sọpọ̀ òtẹ̀ fún òtẹ̀ jáde wa kò fún ni pé gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ pé kí n. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin èèyàn ní ilé àti lóko àti gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ mi káàkiri àgbáláyé. Orúkọ mi ni Adébọlá Ibrahim. Èmi ni ẹ̀gbọ́n Abdulaziz Adébọlá tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Tani Ọlọ́run. Mo ní kí n fún wa ní update nípa ọ̀rọ̀ ta ni ọlọ́run ìyẹn àbúrò mi fún lọ lọ́wọ́ because gbogbo àwọn èèyàn àbí ká ní ọ̀pọ̀ náà àwọn èèyàn ló sọ pé kò tiẹ̀ ní family mi ààrẹ ní ẹ̀ka ní family rẹ̀ ààrẹ kí ní ẹ̀ka fún òtẹ̀ sọpọ̀ òtẹ̀ fún òtẹ̀ jáde wa kò fún ni pé gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ pé kí n jáde sọ lórí èròǹgbà rẹ̀ àti ibi tí ọ̀rọ̀ tiẹ̀ tó dé gangan dúró báyìí. Nígbà tá a wá sí ọjọ́ Monday tó kọjá yìí on the 4th of September ọjọ́ Monday ìjẹta tá a wá sí kóòtù bí ó bá mi nínú jẹ́ gan nígbà tí mo rí àwọn mùsùlùmí ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam tí wọ́n ń ṣe ètò ńláńlá fún àbúrò mi Abdul Aziz. Ó jẹ́ nǹkan tó ń bà mí jẹ́ gan pé ìwà yẹn kó máa rí báyìí ni. Ó dùn mí gan torí pé èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ àti bàbá wa ìyá wa àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú fámílì wa Adé Mùsùlùmí. In fact, Alhaji ni bàbá wa, Alhaji Adé ni ìyá wa. Mùsùlùmí ni Aziz gẹ́gẹ́ báwa náà ti jẹ́ Mùsùlùmí láti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ lè dé tó lọ́wọ́ sí Islam náà, tó lè fẹ́ máa ṣe ìṣẹ̀ṣe. Èmi ti bá jà pé ó sì wá máa ṣe kìíní ibi Islam ni à ń ṣe ó dẹ̀ ní pé nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn. Ok. Ìwé kò ní jábọ́ lára bí yóò mọ́ ní àti ọlọ́run nú. Àwọn àti gbìyànjú ni. Àgbẹ̀ gbìyànjú ni ọlọ́run ọmọdé kì í fowó ta. Nígbà tọ́wọ́ kí jẹ́ ṣẹlẹ̀ tí mo gbọ́ fídíò yẹn tí mo wo fídíò yẹn ó ká mi lára gan mo lọ pé Aziz kí ló ń ṣe? Ó ti wá máa sọ̀rọ̀ sáwọn àáfàá. Èèyàn yìí làwọn àáfàá. Àáfàá lèmi náà. Èèyàn yìí. Èèyàn ẹyẹ. Àwọn èèyàn pàtàkì làáfàá láwùjọ. Àwọn ọlọ́run tọwọ́ náà ń pa nǹkan tí ọlọ́run sọ pé a ṣe báyìí yóò dá fún wa. A ṣe báyìí yóò dá fún wa. Èyí ò sì wá máa bú wọn. Mo bàjá gan ó dùn mí. Nígbà tó dé wà yá tó wá di pé wọ́n á rẹsẹ̀. A ti gbìyànjú. Ṣùgbọ́n ọlọ́run ti kọ́ pé bí òṣèlú náà ló ṣe ń rí ni. Ìgbà dàpọ̀ ìkọ́ ọlọ́run tètè jẹ́ kí wọ́n bá wà fílẹ̀ láti lẹ́yìn àjò àtàlàfíà.
อาล่าก็ทีมเวสต์ลงไปนี่เองคืออาล่าฟามิลี่เลยป้าป้าจุลอยมีทีมโอเจมาเลยมีนี่อาคบียาวะทำไมยากขนาดบ้าขนาดนี้เนี่ยเจ้ถ้าดีบัตรที่บ้านได้สิทลายสิดีบ้านจะลายสิมีมูทีมเพลย์รูดอาบาฟงนี่ตัวบ้านนี้ดีอีมานะยุคเป็นมาฟงมานะสิบายสิบายมาสิบายมาสิบายบอลลี่อร่อยโอเจนก็ตัวเจ้าคีอาเมจิคำว่าตัวที่เราลุจูอาเจตัวที่เราลุจูกันนี่คุณตัวดีไปคุณทำอะไรกันตัวเป็นมาเชนี่เดี๋ยวฟิลเล็กโอเคอันนี้เป็นกันตัวนั้นก็พูดเป็นมาเชนี่มาเชนบัดเดี๋ยววันหลังเอาหน่อยยกไปละที่สุดละดีเนี่ยเป็นเจนี่เนี่ยเคยทำมาเฟอบิติวานี่ไปเนี่ยไปojojumo ni emi ati alolorun na rira mo lohun obi pese ni ojojumo because igba ti mo de si lorin lati de ofe to lo ti mo ti wa lorin ojojumo na rira ki ma wa la fi are bo ni se gbe nlo ko si wa la gogun gba ti mo de si lorin palapata lo mo so wi pe kene kan kan mo bon bebe o tori pe ohun le ni kankan ko bon be ebe kankan tapa le nkare wo lo to esun ta fi kan esun ti en le gba bele ni o de ni eto si freedom labi ofin pelu esun ta fi kan to ba wa bele etan to ba gba freedom e fun rara mi ni ma ma tele lati lo ma ba won apale ko kan ta ma be won to ba te lorun to ni pe o bu awon apalapa lo to de se won tinu demi o de do si o de wu mi to ba jade to ba ni freedom ka lo ma ba won le kokan ka lo ma be won to ba wu be o sugbon o na ni kankan se ko bu bebe o mo mi to bebe ni ojo si ati aburo mo mi ti won ta won wa lo rin bi anti rafi ton wa lo rin bi ta won na bebe aga de amolo ta won tàbí ẹmọ náà lè máa ṣe ṣe nìyẹn ṣùgbọ́n àti ìdí fúnra rẹ̀ ta ni ọlọ́run kò lẹ́nu kankan tó wù bẹ̀bẹ̀ èmi gan-an pé ẹ kọ́ lọ bá wọn pa ká bẹ̀ wọn ká bẹ̀ wọn kọ́ mọ́ bínú kọ́ mọ́ bí a kéde ìròyìn ẹjú ṣùgbọ́n tàbí ká wù ẹwà wọn tó ti ń bẹ̀bẹ̀ láti ọjọ́ tí mọ́ni mi ti bẹ̀rẹ̀ tó lè bẹ̀rẹ̀ ẹjọ́ ẹjọ́ ládìgbà náà tí wọ́n filẹ̀ ká ní pẹ́ o ìdí èyí kò sígbà tí òfin kọkà bẹ̀bẹ̀ nígbà tó bá ní fídọ́ọ̀mù ọkàn rẹ̀ ni ó ti wá pókè ó yá mú fẹ́lẹ́ mọ́ àwọn tí mo fẹ̀ èmi ó sì tẹ̀lé lágbẹ̀dọ̀ torí pé mùsùlùmí lè mi èmi ò sì ní fẹ́ kó bu àwọn àfà àbí kó ta rẹ̀ sí àwọn àfà látara àbí kó máa sọ̀rọ̀ tí ò dá sí wọn á lọ bá àwọn àfà á ti bẹ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan torí pé téèyàn bá sẹ́yìn tọ́mọdé bá ti sẹ́yìn àgbàlagbà ọmọdé náà ni ó lọ bàbàlagbà ibùn ká gbàlagbà tọmọ ike gan ọmọ ike náà ni ó lọ bàbàlagbà so a kọ̀la bẹ̀bẹ̀ ṣùgbọ́n tó bá wá látọ̀kan rẹ̀ tó bá wù ni o ṣùgbọ́n ó wù mí tó yẹ pé tó bá ti jáde tó bá ti gba freedom tó ti gba bail a lọ máa bẹ àwọn tó fẹ tó bá tẹ lọ́rùn bẹ́ẹ̀ o ṣùgbọ́n lọ́wọ́ yìí nígbà tó fi wà mẹ́ yẹn ẹni tó bá bẹ̀bẹ̀ ó kàn wé sàmà rẹ̀ ni torí pé ẹni tí ó bá gbé orin bó lórin ṣe kọrin rẹ̀ ẹni tí ó bá gbé ni yóò ti bá gbé ẹyà àgbà ẹgbà bínú fẹ́ẹ́ mo gbé orin tẹ̀mú wúwú mọ̀wé ẹ̀ náà pàánù kọ́pá adáríjì mi mo kàn fẹ́ jẹ́ kó yé wa wípé ẹni tó ní kéèsì fúnra rẹ̀ kò sọ pé ká bóun ṣe nǹkan báyìí ó ní nǹkan báyìí lóun fẹ́ àwa lọ síta àwa lọ síta tó wà àwọn ọmọ ẹ má bínú ẹ má jẹ́kẹ́ nìkan ẹ má bínú tó bá ní fídọ̀ tó bá jáde yóò ṣèwájú àwọn àwọn ẹ̀dí àlọ́ bẹ̀rẹ̀ tó bá wù bẹ́ẹ̀ ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí o a sì rí lónìí tó tún ń sọ the same thing pé kẹ́ni kẹ́kọ́ mọ́ mọ́ ń bẹ̀bẹ̀ o kéèsì tí ó wà wájú òun nǹkan tó yẹ kí òun ti ní bẹ́ẹ̀lì ni fún ti fi òun ni lábẹ́ òfin ìlú wa lábẹ́ òfin ilẹ̀ wa so kẹ́ni kẹ́kọ́ mọ́ mọ́ ń bẹ̀bẹ̀ so ẹni tó bá wà lọ́pọ̀ bẹ̀bẹ̀ àbẹ́yà ìtara ọmọ ẹ̀yìn ti mọ́mì tán bẹ̀bẹ̀ ìgbà tó ń bẹ̀rẹ̀ tálájà ń bẹ̀bẹ̀ gẹ̀mọ́tọ́ fún wa pé
alaja nigba temi ati omo yi soro o ni kene bori mo mun bebe tori pe to ba ti pe ebe ti awon eyan be yo ma tako ise ribiribi ta ma kan ti nse latara pe kon le ba ite sile na ni so te nkan wa lo nbebe awon kan ti se pe in to si ko da looto sugbon labi ofin o je fun o ni freedom ko de se bo si se he ko di bari bo tin ri you know so ta ba ni pe ati ba ise awon kan je awon to n sala benu awon to ti na polopo owo to ti na la to ti se wahala to ti se ogbe a ti fi bi fun won niyan iyan awon onise se awon onise se ti gbe jidoro gan àwọn afá náà gbìyànjú àwọn afá kan náà wà jẹ pé wọn gbìyànjú pé kó sáà ti bà sílẹ náà ni gẹgẹ bí ẹgbẹ rẹ ipa tí yóò bá ṣẹlẹ tí wọn fi sílẹ lẹyàtọ làásíà àwọn tí ó bá sepa àwọn tí ó bá ṣe effort tí wọn fi rìdíṣẹ lẹyàtọ làásíà ó ní èmi máa sọpọọtì gẹgẹ bí ẹgbẹ rẹ bí kọfí pé mo fẹ kàn fi àbúrò mi lẹyàtọ làásíà kí n kẹkọọ mọlẹ ṣe kábúrò mọ ṣe so nígbà tó rẹ dẹ ṣẹlẹ àwọn oníṣẹ́ṣe ló kọ́kọ́ dìde torí pé àtìsí fúnra rẹ̀ oníṣẹ́ṣe ló náà ó náà ti ló ń ṣẹ̀ṣe so nígbà tí nǹkan dẹ̀ ṣe nǹkan lára wọn wọ́n dìde tì í oníṣẹ́ṣe ni àwọn oníṣẹ́ṣe ló dẹ̀ dìde tì í pé mi jẹ́ àfàgùn jẹ́ mùsùlùmí kò túmọ̀ sí pé bóyá kí n wá rí pé àbúrò fẹ́ ṣe àbúrò mi tó ṣe ṣẹ̀ṣe kí n wá sọ pé kábúrò ṣẹlẹ̀ sí irú islam mo ṣe yẹn sálàáfíà ni mo ṣe yẹn ni àbí ìdàkejì so fún ìdí èyí ó ní kẹ́nì kankan bá òun bẹ ẹnì kankan o torí pé àwọn tó ti gbígbèsè lórí ọ̀rọ̀ yẹn pẹ̀lú ògo náà iye ó yọrí sí rere nǹkan tí mo kàn fẹ́ ọbẹ̀ tí wà lórí ẹ̀ nìyẹn nípa ọ̀rọ̀ ẹlẹ́bẹ̀dé àti ìṣẹ̀lẹ́bẹ̀ o mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn pastors àtàwọn àfáà àtàwọn oníṣẹ́ṣe tí wọ́n ń ṣe ìgbìyànjú lórí kí àbúrò mi lè bà jáde nínú ibi tó wà pàápàá jùlọ àwọn oníṣẹ́ṣe torí pé ibi téèyàn ti ọlọ́run àbẹ́ o nígbà tó rẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn oníṣẹ́ṣe wọ́n gbégbèsè gidi wọ́n dẹ̀ ti gbìyànjú gan lápò pa pé kọ́ gba lọ́ọ́yà kọ́ lọ káàkiri everyday àwọn pàdé pé ojoojúmọ́ ni wọ́n ń wá síbi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ ojoojúmọ́ làwọn kan lọ kọ́ ojoojúmọ́ làwọn ẹgbìyànjú lórí ọ̀rọ̀ yìí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bí wọ́n ṣe káàkiri àgbáláyé tẹ́ ẹ̀ sọ́pọ́tì àbí àbúrò mi ó ti ní freedom ilé àtọ̀nà ti yín náà ọlọ́run ni yóò dárò pàápàá jùlọ mo dúpẹ́ lọ́wọ́ àwọn oníṣẹ́ṣe torí pé àwọn oníṣẹ́ṣe wọ́n ṣe akitiyan gan lórí ọ̀rọ̀ yìí ọ̀nà táwọn èèyàn bá dẹ̀ ṣe náà tí àbúrò mi ò fi jáde ó ní dúnú tèmi mo dúpẹ́ gan lọ́wọ́ èyí ó ṣẹ̀ṣe o mo dúpẹ́ gidi gan àmọ́ lóore o èyí ó ṣẹ̀ṣe tẹ́ ẹ wà ní nàìjíríà àti ẹni tẹ́ ẹ wà ní diaspora mo dúpẹ́ gan lọ́wọ́ yìí I really want to appreciate you guys you have done a great job and God will continue to bless you èyí ó ṣẹ̀ṣe mo dúpẹ́ o ọlọ́run ni da ilé àtọ̀nà tí náà rò ẹ̀rí rí wàhálà o àbúrò ní ṣẹlẹ̀ sí yín o ẹ ṣe ìdánmọ dúpẹ́ o ẹ̀yin gbogbo wa náà yorùbá náà ni wá ọ̀sọ̀rọ̀ àkànjẹ mùsùlùmí ẹ̀yin jọ́sẹ̀ ní yorùbá ni gbogbo wa ìgbìmọ̀ náà láàrín wá ẹ̀yìn ọ̀jẹ̀ pé àtàwà mùsùlùmí àti àwa onígbàgbọ́ àti oníṣẹ̀ṣe ọlọ́run kan náà ni gbogbo wa ń ké pè torí pé ọ̀kan ṣoṣo ni ọlọ́run ọlọ́run kò méjì ọlọ́run kan náà ni à ń ké pè ọ̀nà tó ń kálukú wá kàn kí ń ké pè ọlọ́run yẹn òun ló yàtọ̀ síra wọn ní ẹ̀ẹ̀kan sí inú mi ò dùn rárá sí bí àbúrò mi ṣe ba àwọn àfáà ló kọjẹ́ ó ká mi lára gan ó jẹ́ nǹkan tó dùn mí ká ní pé ó lè ṣe gan ni kó tó di pé fídíò yẹn jáde ni ìbáwó náà tí ò fẹ́ ní jáde rárá táwọn òjò ẹ̀ fi ní gbọ́ fún òjò ẹ̀ fi ní rí ìwò rárá ṣùgbọ́n mo ti wo fídíò tán mo ti rí ó ti lọ káàkiri kí n tó wá rí pé ìwọ ọmọ yìí nǹkan tó ṣe yìí ṣùgbọ́n tó bá tiẹ̀ ti ní fídíò ẹ̀ tó bá ti fún ní bẹ́ẹ̀ lábẹ́ òun tó ẹ̀ǹtà tó sì gbogbo àwọn tó ṣẹ̀pọ̀ wá tá náà àwọn tó ń bá lò kọjẹ́ gbogbo ọkọ̀ wá tá ni màá mẹ́ṣọ̀ pé ó wá bẹ ni ó wá bẹ gbogbo ọkọ̀ wá tá ló wá ṣe ìtọ́ ìdáríjì lọ́wọ́ gbogbo ọkọ̀ wá tá tó wá wù ni o torí pé ó lè wu èmi
pe ko se be tori pe mo je muslimi pe mi na je apa he ti o ba wu ohun sugbon mo mo pe yo wu na tori pe ton meke ba se agbalagba o ni eto lati lo be agbalagba yen so yo wa bebe to toro dareje iyen to ba jade to inu iru bo se wa me yen se yi o ti e mo kan pe awon kan ti e se kini kankan won sare ka fi se kini se ndo ba wa nu kini ko ni me to se to so to ba jade to gba freedom e to gba bill eh yo pada toro aforiji nda wo gbo amo to ba ni lati be sugbon ni siyi o ni pe kini kankan mo mo bebe e jo to lo to ni pe ati ma bebe yo ma je ki awon kan to tin sise latara pe ko jade ko ko lewe ti ba won awon na se biyanju o sugbon ki olorun wa lowo assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.